Mo dúpẹ́ lọ́wọ́ orí tó sọ mí dẹni ńlá. Ẹlẹ́dàá mi ó mà ṣe tó gbé mi níyì láwùjọ. Mo dẹni ayé ń fẹ́, mo dẹni tí wọ́n ń pọ́nlé lójú agbo. Adé ọjọ́ òun àná tí wàá dàgbà ọ̀jẹ̀ nínú kéwìkéwì. Mo kéwì ní Nàìjà, mo tún ké lókè òkun. Ìṣe orí bá rán ni láyé, ó dáa ká tẹra mọ́. Olúwa ló fún mi lẹ́bùn ewì kíké, kì í ṣèèyàn. Ṣẹ́rí òde yìí, òde àwọn ẹgbẹ́ ọmọlúwàbí ni. Àwọn ọmọ Yorùbá tó wà lókè òkun, ẹ̀tẹ̀mọ̀ orílẹ̀-èdè tí mò ń sọ bẹ́ẹ̀, àwọn ló pè mí. Ìgbà tí mo débẹ̀ ni mo ṣẹ̀ wọ́n pé kékeré kọ́ ni kí ẹ dání o, òde ńlá ni o. Àwọn ọ̀jọ̀gbọ́n ńláńlá ló wà ńbẹ̀, àwọn ọba ńláńlá ló wà ńbẹ̀, àwọn dókítà ńláńlá, àwọn onímọ̀ ńláńlá, àwọn èèyàn ńláńlá láwùjọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tọ́lọ́run ti gbà fún, àwọn ló wà ńbẹ̀. Àwọn ló wà ńbẹ̀ o. Àwọn ọmọ Yorùbá tí wọ́n ń ṣe ìgbélárugẹ àṣà Yorùbá. Bàbá tí ó ná mi lówó ẹ̀, bàbá mi Làgólà ni, bàbá mi Làgólà ló ná mi lówó ẹ̀. Wọ́n gbìyànjú fún mi. Wọ́n gbìyànjú fún mi ní òde yìí. Wọ́n gbìyànjú. Wọ́n ṣe kókó àṣà. Inú mi dùn gan. Àṣé kò síbi tí ẹ̀bùn ò lè gbéyàn dé láyé. Mo ní màá fi àsìkò yìí pàrọwà fún gbogbo ènìyàn tó bá ní ẹ̀bùn kan tàbí òmíì. Ẹ jẹ́ ká tẹra mọ́ ẹ̀bùn wa. Ẹ jẹ́ ká tẹra mọ́ ẹ̀bùn wa o. Kò síbi tí ẹ̀bùn ò lè gbéyàn dé o. Àwọn tẹ́ ń wò yìí, tẹ́ bá mọ nǹkan ipò tọ́lọ́run gbé wọn sí, gbogbo àwọn Yorùbá tẹ́ ń wò yìí, àwọn tọ́lọ́run, kí n sọ pé àwọn tọ́lọ́run kó lé ayé lé lọ́wọ́ gan ni kí n gbọ́ wọn. Torí àwọn èèyàn ńláńlá ni wọ́n. Àwọn ọmọ Yorùbá ńláńlá ni gbogbo wọn. Inú mi dẹ̀ dùn pé mo bára mi ní àwùjọ wọn pẹ̀lú ẹ̀bùn tí Ọlọ́run ọba fún mi. Wọ́n dùn sí lórí àwọn àròkọ ọ̀rọ̀ tí mo pa fáwọn aṣáájú wa nílẹ̀ Yorùbá. Torí mi kì í dédé kéwì. Èmi yàtọ̀ sáwọn akéwì kan tán máa lọ há ewì bàbá ológun dúdú, tán há sórí, tán há ti bàbá wa tó mọ ogún Olúbùnmi sórí, tán há ti bàbá wa Fọlábí Ọláolúwa sórí. Èmi máa ń fi ewì tèmi pàròkọ ọ̀rọ̀ ni. Èmi dẹ̀ yàtọ̀ sáwọn tó máa ń kéwì ìkómọ níbi ìgbéyàwó. Ìdí ẹ̀ ni tí àwọn bàbá yẹn fi sọ wípé ọba akéwì ni mí ní orílẹ̀-èdè yìí. Because I am the only Yoruba poet in this country. Èmi nìkan sì ni akéwì Yorùbá lórílẹ̀-èdè yìí. Takéwì mi bá wọlé lọ́la, ó máa tó ni. Torí ọba ni mí. Mo ti jọba yẹn báyìí. Ọba akéwì lórílẹ̀-èdè. Bàbá mi Arẹwà ló ń náwó yìí. Ọ̀gá Ọlọ́run ṣe o. Pé ọkà mi díẹ̀ mọ́ àwọn ọmọ Yorùbá pàtàkì yìí. Ṣẹ́rí ìsọ̀rísọ̀rí láwọn ọmọ Yorùbá tó wà ní orílẹ̀-èdè yìí o. Àwọn ọmọ Yorùbá kan wà, wọn kì í ṣe ọmọ Yorùbá téèyàn gbọ́dọ̀ fi tọrọ o pẹ̀lú ìgbé ayé wọn o. Tẹ́lẹ̀ bá mi láwùjọ ọ̀rọ̀ àwọn yẹn, Ọlọ́run tiẹ̀ ní jẹ́. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá eléyìí, àwọn ọmọ Yorùbá téèyàn ń fi tọrọ ní o. Mo tún ṣe àtúnṣe orí ìtàgé lọ́jọ́ yẹn. Èmi lélẹ̀ tọ́fọ̀ ń bọ́. Ẹ sábà mi share fídíò yẹn, olólùfẹ́ mi. Ẹ bá mi share fídíò yẹn. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel mi Adeomade ní orí YouTube. Bàbá mi Arẹwà lélẹ̀. Ọ̀gá mi Bratayo, àwọn ẹ̀gbọ́n àdúgbò ti wà lé ta dàgbà sí lọ́wọ́. Bratayo máa bá mi jọ láàfin nìyẹn. Adeomade lórúkọ mi. Ire ó dàbọ̀.